ẹ ò bá dán ò bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá kan àwọn ọ̀rẹ́ wọn sọ pájé ní òdì àwọn ọ̀tá ẹ̀ wọn lọ́lọ́hún ló mú àtàjé ní òdì àtọ̀ lọ́hún àmú má fi kàn mí nílé ayé mi àkó má fi kẹ̀yìn olólùfẹ́ mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àdìbìtẹ́ tí ń gbọ́ wá. This is CROSSBLOGXTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó ń lọ, lórí awuyewuye tó ń lọ. Bàbá Adebayo ti jáde o láti wá tú àwọn àṣírí ńlá kan àti àwọn ìran tí àwọn rí sí bàbá Ìjẹ̀ṣà. Wọ́n ní bàbá Ìjẹ̀ṣà bó ṣe wáyé ohun èlò Ọlọ́run ni o. Wọ́n ní sábàbí tó ṣẹlẹ̀ sí yìí kó má jẹ́ pé ìmọ̀ sí Ọlọ́run ni láti tọ́jú ẹ̀ pamọ́, láti wo bó máa ní ìrònúpìwàdà, láti lè gbé ìgbésẹ̀, láti lè tẹ̀lé Ọlọ́run. Wọ́n ní ẹni ńlá ẹni Ọlọ́run ni o. Wọ́n ní tí nǹkan bá ń ṣẹlẹ̀ láyé yìí àwa lè máa fi ordinary eye wò, bọ̀ àwọn rí láti inú ẹ̀mí pé bàbá Ìjẹ̀ṣà ohun èlò ńlá gidi, ohun èlò Ọlọ́run ni. Wọ́n ní gbogbo ètò lọ sọ lórí social media kò ní ìdí ẹ̀dá rárá o. Ọlọ́run ti gbèjà ẹ̀jà, Ọlọ́run ti fọwọ́ agbára yọ ńbẹ̀. Bí bàbá yìí ṣe ń sẹ́ndì owó sí wọ́n ń ṣètọ́jú bàbá Ìjẹ̀ṣà ní prison, gbogbo ẹ̀ náà ni wọ́n ṣàlàyé. wọ́n ti bá ń bá rí ẹ̀ gangan ni pé wọ́n ní bàbá Ìjẹ̀ṣà kó lọ súnmọ́ Ọlọ́run o, kó lọ gbé àgbélébùú Ọlọ́run, pé iṣẹ́ tí Ọlọ́run pè sí kò tí ì jẹ́ rárá, pé ẹni ńlá ẹni Ọlọ́run ni. Ẹ wo ẹja àjọgbọ́ lẹ́nu bàbá Adebayo. Please don't forget to subscribe, like and share. Inú ẹ̀ máa fò opinion sí inú comment because ìṣẹ̀lẹ̀ míì máa ń ṣẹlẹ̀ ńgbà míì Ọlọ́run fẹ́ fi fàyàn létí ní o. Ẹja àjọgbọ́ lẹ́nu bàbá Adebayo. Bàbá Ìjẹ̀ṣà. Baba Ijesha by name. Ibi ni mo ti ń sẹ́ndì owó sí lọ́gbà ẹ̀wọ̀n. It's from here. I was sending money to him while he was in prison. Tó bá lọ kóòtù máa sẹ́ndì owó sí. If he goes to court, I'll send money to him. Níwájú ọba ọ̀run àti ayé mo bá yín sọ̀rọ̀ yìí. Before God and man. Ọmọ mi ṣé mo parọ́? Kò béèrè mú fún. He did not ask, but I will send money to him. I pray fún. I will pray for him. Sọ̀rọ̀ ọjọ́ ọdún tó ń dá yẹn ò ní ó máa kúrò mẹ́. By his grace, you'll be acquitted. Màá gbàdúrà fún. I will pray for him. Màá gbàdúrà fún. I'll pray for him. Kí ló jẹ́ kí n ṣe? Why? Olúwa ní ẹni ìpè ni. The Lord said he's a man of calling. Ọlọ́run ló ní ìpè. The Lord said he has calling. Kò bọ́ sí ojú ọ̀nà yẹn. Not go in the right way. Olúwa sọ bí pé débi pé ó ti lọ rí bàbá Bájídé rí. The Lord said, I even seen Baba Jide before. Tí bàbá yẹn náà sọ fún pé ẹni ìpè ni ọ́. And he was telling him he's a man of calling. Kì í ṣọ̀rọ̀ ogun. Not about battle. Kì í ṣọ̀rọ̀ ògo. Not about glory. Àkókò yìí gan ló yẹ kí bàbá Ìjẹ̀ṣà wá gba Jésù It ní is Olúwa now àti ní that Olùgbàlà he ought rẹ̀. to accept Jesus Christ as his Lord and personal Torí ẹni tí Savior. Ọlọ́run fẹ́ lò. Because someone God wants to use Tí ó kó ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú ìgbèkùn ayé that ni. will bring a lot of people from the bondage of the world. Àṣírí lẹ gbọ́, mo mọ̀ pé àwọn social media máa gbóhun tí mò ń sọ yìí. I know social media they will take up what I'm saying. Kò tí ẹ yẹ kó lọ sórí rédíò kó lọ máa sọ̀sọ̀kúsọ. You ought not to go to radio station to be saying nonsense. Bàbá Ìjẹ̀ṣà èmi rí ẹ pé òun sọ̀sọ̀kúsọ ni. Baba, I can see you that you are saying nonsense. Tí Ọlọ́run gan ló yẹ kó sọ. You ought to be preaching that word of God. Ìrírí Ọlọ́run sí ayé rẹ ló yẹ kó sọ. You're supposed to talk about the promise of God to your life. Láti lè máa fi yí àwọn ènìyàn lọ́kàn padà. To change people's hearts. It's not ti pé journalist kan wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Not about journalists interviewing you. Gbogbo àwọn tó ń dá ẹlẹ́jọ́ sáwọn gan mọ́. Those condemning you, judging you, are they clean? Èmi tí mò ń sọ̀rọ̀ kan ṣé mo mọ́. Even me talking, am I clean? Praise the Lord. Hallelujah. Nígbà tó ń mú alágbèrè kan tí gbogbo wọn kó òkúta dání. When they took a woman committing adultery and they wanted to stone her, Ẹ mọ̀ pé Jésù Olúwa tọ̀ wọ́n wá. Lord Jesus Christ, they brought her to Jesus Christ. Ó ní ẹ wá ṣé ẹ bá fẹ́ ṣèdájọ́ ẹ̀mí ò ní kẹ́ má ṣèdájọ́ ṣùgbọ́n ẹ gbọ́n tí mo fẹ́ sọ fún yín. I'm not asking not to judge, but listen to me very well. Ìwọ lágbájá. You so and so. Ṣé o mọ̀ pé ó ṣe nǹkan báyìí? You know you did this. Ìwọ tẹ̀mẹ̀dù. You so and Ṣé o mọ̀ pé ó so. ṣe nǹkan báyìí? You did this. Ó wàásù yẹn fún gbogbo wọn. He preached to all of Wọ́n them. rí ara wọn. They saw Pé themselves. tiwa gan ju tọ̀gbẹ́ ó tu tarábìnrin lọ. The Wọ́n sì bẹ̀rẹ̀ sí í is ju even òkú ọwọ́ worse. wọn. And they were Wọ́n jù sílẹ̀. living one by one. Èyí tó gbọ́ láàárọ̀ ó yẹ kó ju tọwọ́ rẹ̀ tí ó What you dá had sílẹ̀. this morning, you all to leave and repent.
ó yẹ kó jù sílẹ̀. You all to submit whatever you gbogbo are ibi tẹ́ ẹ doing. bá ti ń gbọ́ mi láàárọ̀ yìí. Wherever you are hearing me this morning, gbogbo tí à ń ṣe all we are doing, tí kò dára lábẹ́ àkóso ọ̀rọ̀ tí ẹ ń gbọ́ yìí. under this word of God that you are hearing, ó yẹ ká jù sílẹ̀. we ought to repent. ìwọ bàbá ẹ ó ní bàbá Father, òun ò mọ̀ yín rí o I don't know you from anywhere, mi ò rí yín rí o not seen you before, ṣùgbọ́n dádì but Daddy, tí bá ti kú ọlọ́gbà ẹ̀wọ̀n mò ń bọ̀ wá bá yín. once I leave prison, I'll come to meet you. bá ti kú ọlọ́gbà ẹ̀wọ̀n bọ̀ dán yín ni mò ń bọ̀ straight. I'm coming to meet you when I leave prison. mo ní bàbá Ìjẹ̀ṣà I said, Baba Ijesha, Olúwa ní sọ fún ẹ pé ò ní wá. the Lord asked me to tell you, you will not come. ó jáde lẹ́wọ̀n lóòótọ́ ó pè mí. When he was acquitted, he ó lè sọ called pé me. èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ pè. I can say I'm the first person he called. dádì mo ti jáde lẹ́wọ̀n o. Daddy, I've been acquitted, I've been discharged. mo wà níbi báyìí báyìí báyìí. I'm at so and so place. mo tiẹ̀ fẹ́ raṣọ fún. I wanted to buy some clothes for him. mo ní kó sọ ibi tí mo wà ká kó aṣọ lọ bá. I said, you mention where he is so that I can take some torí mo materials ní for him. sùúrù tó máa ṣáìsì ẹ̀ mo ní bàtà tó máa. Because àwọn I bàtà have kan wà lè suits and 47 48. So I can size him. ẹ̀yìn ẹlẹ́sẹ̀ bàbá wa yẹn mo ní sílé. mo ní pẹlẹbẹ mo ní wíwú mo ní gíga mo ní kúkúrú ẹ̀yin náà lẹ́kún kó wá ó bá pásọ̀ mu kò bá pásọ̀ mu ó rí bí mo ti tó kó tó kó lamẹ́ríkà kó tó máa lọ bó ń bọ̀ aráṣọ fún mi àwa aráṣọ bíi bèbí ara ṣẹ́ẹ̀tì bèbí ṣé mi lè wọ ṣẹ́ẹ̀tì bèbí kí n wọ aṣọ kúkúrú ibi mo bá dé nígbà mo òkúrú tán ọlọ́run ò fi kúkúrú bà ayé mi jẹ́ tán praise the Lord. Hallelujah. ẹ kí hallelujah dáadáa. Hallelujah. lórí a ní evangelist kan tó kúrú ń bí ó kúrú. kìtẹ́ ẹ jẹ́ evangelist bishop ni ó kúrú kọjá bẹ́ẹ̀ ó fò lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀ níbi ó fò sókè kò lè bá bó ṣe wà náà nìyẹn tí ó fi rọ́ lọ o. òun láti gbọ́ yẹn o ṣe ti rí wọ́n ti ní bàbá Ìjẹ̀ṣà ẹni ìpè ní kọ́nà tètè bá wa wọnú ẹ̀ kó tètè gbé àgbélébùú yẹn because ọ̀rọ̀ yìí yàtọ̀ sí àwọn tó láwọn lọ sí theological school ẹni tó lọ sí theological school kò ń ṣe ní ìpè bí ẹni tó lọ sí university tó ṣe tán ni tó gba certificate ó máa lọ fi hustle ni but ẹni tí Ọlọ́run bá pè bó yàtọ̀ sí ó máa la oríṣiríṣi iná kọjá ó máa la gbogbo ẹ̀ kọjá kọ́lọ́run tó pè síbi tó pè sí bàbá Fálẹ́mì náà ti ní kó lọ fàyè ẹ̀ fún Jésù ẹ̀tẹ̀ bá sọ fún bàbá Ìjẹ̀ṣà kó lè gbé àgbélébùú yẹn kó má yẹ kọ́lọ́run fọwọ́ agbára mú wọn. Don't forget to subscribe, like and share.